Àwọn àgbà bọ̀, wọ́n ní tẹ́lẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Gbajúmọ̀ òṣèrébìnrin tíátà ilẹ̀ wa ìyẹn Bọ́lá Adébáyọ̀ ti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà o lórí ìfèròwérò tó ṣe pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà onítìátà. Nínú ìfèròwérò náà ni bàbá Ìjẹ̀ṣà ti sọ pé òun kò kí ń ṣafipábánilòpọ̀ àti pé Princess ti dalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ tó súnmọ́. Ó wá tẹ̀síwájú náà rẹ̀ pé ohun tí Ìyábọ̀ Òjó ṣe fún òun ó dùn òun. Ó sọ nínú rẹ̀ wípé òun ti tọ́jú àwọn ọmọ Ìyábọ̀ Òjó rí nígbà tí wọ́n wà ní kékeré síbẹ̀ Ìyábọ̀ Òjó ò gbọ́ òun gbọ́. Ìfèròwérò náà tí Bọ́lá Adébáyọ̀ ṣe fún bàbá Ìjẹ̀ṣà àpòbínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló bọ́ sí tí wọ́n sì ń wọ́ Bọ́lá Adébáyọ̀ àti bàbá Ìjẹ̀ṣà tuurutu lórí ẹ̀rọ ayélujára tí wọ́n sì sọ kògbákùgbọ́ ọ̀rọ̀ sí wọn. Èyí ló mú kí Bọ́lá Adébáyọ̀ yọ fọ́nrán ìfèròwérò náà kúrò lórí ẹ̀rọ ayélujára rẹ̀. Kò tán síbẹ̀, Bọ́lá Adébáyọ̀ ṣe fọ́nrán kan láti ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ wípé lẹ́yìn tí wọ́n dá bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n ni bàbá Ìjẹ̀ṣà jẹ́ kóun mọ̀kan òun ti dé tóun sì bi léèrè pé ṣó fẹ́ ṣe ìfèròwérò láti túbọ̀ tàbí ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ láti jẹ́ kó lè tẹ̀síwájú pẹ̀lú ayé rẹ̀, ṣùgbọ́n sọ pé òun ti ṣetán nígbà náà. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ni Bọ́lá Adébáyọ̀ ní òun bá sọ̀rọ̀ tó sọ pé òun ti ṣetán láti sọ̀rọ̀ lórí ìkànnì Bọ́lá kó tó lọ sọ́dọ̀ àwọn ẹlòmíràn. Bọ́lá sọ pé òun rò pé yóò tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ayé ni ṣùgbọ́n kò ṣe eléyìí. Òun kọ́ sì lóun máa kọ lóhun tó máa sọ tàbí tàbùkù ẹ̀ nígbà táwọn ṣe ìfèròwérò náà. Bọ́lá wá tọrọ àforíjì lọ́wọ́ Ìyábọ̀ Òjó tó sì fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun kò kí ń ṣe alátìlẹyìn fún àwọn afipábánilòpọ̀. Ọ̀rọ̀ yìí di àwọn sọ pé kí wọ́n dáríjì Bọ́lá Adébáyọ̀ o nítorí pé ọmọdé kì í ṣàmọ̀ ẹ̀kọ́ yẹ kó má ha lọ́wọ́ pé kí wọ́n wo àwọn iṣẹ́ dáadáa bí Bọ́lá Adébáyọ̀ ti ṣe síwájú kí wọ́n má torí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà kí wọ́n á bínú sí i ní pété kó tutù báyìí káwọn èèyàn kan jọ kọ́ dáríjì. Ẹ̀yin èèyàn kí lẹ rí sí ohun tí Bọ́lá Adébáyọ̀ sọ nínú fọ́nrán tó ṣe? Kí lẹ rí sí i? Ẹ jẹ́ ká mọ̀ lábala àríwísí. Ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé àti subscribe sí channel, like àti share fídíò yìí. Ẹ ṣé gan-an ni. A dúpẹ́ àmọ́ olóore. A dúpẹ́ fún àtìlẹ́yìn.